ìyàwó rẹ̀ yẹn ríngì tónú rẹ̀ lágbára ṣé ń bẹ̀rẹ̀ sí ni mo ṣe kí ni gbogbo etí kí ni gbogbo etí problem always. kò ṣe ó kú gbogbo ìgbà mi ìyá ìròyìn nígbà tí mo dé ó ní ìwọ náà ló ń ṣe gbogbo ẹ̀ ṣe ọ̀nà ẹni tó ń ṣojú òdàbẹ̀ tó ṣẹ̀yìn. My friend, why you dey talk like this? What are friends for? We got that day now. Anything wey I do for you na myself. You know now, I do it for myself now. ìgbà míì náà ti máa pe nọ́mbà tí fóònù ẹ̀ bá lọ ìwọ náà ló tún máa lọ bá ń gbé fóònù. ṣẹ́gun ṣẹ̀gẹ̀ gbẹ́sẹ̀ dé. Ìyá Ìjẹ̀bú. mojú rẹ bó ṣe mí dán ìbínú olóyè kó gbèjẹ rẹ ojú rẹ ṣe yàtọ̀ mi. Ìyá Ìjẹ̀bú. ṣẹ́gun ṣẹ̀gẹ̀. mo ti mí sí i pa. pẹ̀lẹ́. I want to hear of this. Emeka. Ìyá Ìjẹ̀bú. Ìyá Ìjẹ̀bú. Emeka. How you doing? Emeka di ta. You dey smoke igbo. Emeka. Ìyá Ìjẹ̀bú. Ìyá Ìjẹ̀bú. Don't bring your wahala for me. You know say my friend just come back. I will dey discuss better thing. Abeg, if you get anything wey you wan talk, no worry sharp abeg. Emeka, èmi ro bá mi sọ Igbo. Omi sọ mi for Iya Ijebu. No bring your wahala come here. Emeka, na here I go bring my wahala come o. I go bring the wahala come o. I go talk o. I go shout o. Even if you take something shut my mouth, I go talk, I go shout o. That's I see with my korokoro eyes. I must talk am. kí ló ṣe fún. Wetin you see, you wan make your eyes blind. Wetin when you dey talk like this? Na your mama eyes go blind. Ìyá Ìjẹ̀bú. Ìyá Ìjẹ̀bú. Emeka, your mama eyes go Ìyá blind. Ìjẹ̀bú, you know say we gather dey. You know say we gather dey. Emeka di ta. Emeka ń bá ìyàwó rẹ̀ sùn. Because nílé, ṣé Emeka bá ìyàwó rẹ̀ yàrá tó ń bá sùn. Ṣé mo mú plug ṣé mo yọ náà? Come ṣe whoosh. What dey do to this woman? You know woman wey don get case for Ìyá her. Ìjẹ̀bú ẹni sùn ẹni sùn. Yẹrẹ Grace. So, ẹ sọ ògùn nǹkan tẹ́ ẹ sọ ẹ ṣá. Àgbàlagbà ń parọ́ o, mi lè parọ́ o. Tọ́jú orí mi abeg, ni you mo just sọ. you wan lis ten to Emeka. Abeg, protect. Emeka di ta. Ara ń ta. Ìyá Ìjẹ̀bú ẹni sùúrù ṣé mo gbé mẹ́ka ti lọ sí ṣé gbogbo nǹkan tẹ́ ẹ ń sọ yín sí ṣé ẹ ṣọ́ pé tòótọ́ nìkan tẹ́ ẹ ń sọ. Ṣẹ́gun, kí ni kí mo máa parọ́ rẹ̀? Mi lè parọ́. Wíì tún gbà mí gbọ́. Má bẹ̀ Emeka ṣe o, ṣé Emeka máa pa ẹgbẹ́ yín o? ìyẹn mẹ́ka náà. Ṣé o máa pa ẹgbẹ́ yín o? Mo mọ ẹni tí wọ́n ń ṣe o. Àmọ́ ìyàwó rẹ̀ yẹn, ríngì tónú rẹ̀ lágbára, ṣé ń bẹ̀rẹ̀ sí ni mo ṣe kí ni gbogbo ẹ̀dá ìsọ yìí náà. dùn, mo ti jẹ́ kí mo rí náà. No.